Welcome to Leka Eto Speak YouTube channel. Thanks for watching. Please don't forget to subscribe.
Double. Bàbá mi o. Yes, we want to get to this.
sọ́ọ́rí bá wà ti rí Jesus pè. bàbá mi o. mi ò mọ tó tún kà ó kù lọ́dún yìí. torí pé mo rí bí a fẹ́ dá nǹkan padà lára àwọn èèyàn. yes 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 go go thank you darling. bàbá o. kí ni ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn. ẹ̀mí mímọ́.